Iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, bèbí pa mí máa jẹ̀bẹ́pẹ, iṣẹ́ oko pé. Ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ orin yìí lẹ́nu ìyá àgbà. Pínísí ni mí tí mo ti máa ń gbọ́ orin yìí lẹ́nu ìyá Adédiwúrà. Ìgbà tí mo bàlágà ní iye mi tó sí sórí ẹnu ìyá ìyá mi. Iṣẹ́ lòògùn ìṣẹ́ lórin náà kọ́ mi. Bí èèyàn bá ṣiṣẹ́, ó di dandan kó rajé jẹun. Iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ ní kan ní lábùkù. Ìrònú kí ni wọ́n jẹ ní pọ̀lẹ̀. Ẹ fi àwọn kòkòrò ṣàríkọ́gbọ́n. Kò sẹ́ni wí fún wọn kí wọ́n tó oúnjẹ fara wọn. Bí èèyàn bá kàwé, á fìwé jẹun. Àìkàwé ńkọ́, wá ṣe ajé tàbí tọwọ́ kan yàn láàyò. Àpalára, ìgúnpá nìyẹn kan, àtẹ́lẹwọ́ ẹni ò lè tán ní jẹ. Iṣẹ́ niṣẹ́ ń jẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Ó lè àtọ̀lẹ́ nìkan ló bọmọ jẹ́. Má bá wọn dámọ̀ràn jìbìtì, wáṣẹ́ tó wuyì láwùjọ ṣe. Bó ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, làálàá rẹ ò ní já sásán, lásìgbò rẹ ò sì ní já sófo. Nínú gbogbo akitiyan rẹ, Èdùmàrè yóò fún ọ lẹ́nu ọpẹ́. Mo fẹ́ ọ ní ọ̀sẹ̀ rere.